Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tí ẹ ti gbọ́ mi lé lóko tàbí lẹ́yìn odi. Ẹ jẹ́ kí a gbàdúrà. Bàbá wa, olùfẹ́ wa, alátìlẹ́yìn wa, àṣeyín lọ́ba gbéyìnga fún ojú rere ńláńlá tí a rí gbà láti rí ọjọ́ ìṣẹ́gun èyí tí ó gbẹ̀yìn oṣù kejì. A sọ wípé ẹ ṣé fún àánú tí kò ṣeé fọwọ́ rà yìí o. Ògo ni fún orúkọ mímọ́ yín o. Ọ̀rọ̀ náà tí a gbéyẹ̀wò lé ní kó ṣe ayé ọkàn àti ara wa ní rere, kó má ṣe lòdì sí wa ní ọjọ́ ìdájọ́, nítorí tí a gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín ní orúkọ Jésù. Ìwé ọ̀run ṣíṣí tí a ti ọwọ́ olùṣọ́ àgùntàn yín náà kọ Adéjàre Adébóyè kọ. Ẹni ọjọ́ ìṣẹ́gun ọjọ́ karùndínlọ́gbọ̀n oṣù kejì. Àkòrí tí a ó gbéyẹ̀wò sọ pé ilẹ̀ àpáta, ilẹ̀ àpáta. A mú àkọ́sórí wa nínú ìwé Máàkù orí ìkẹrin ẹsẹ̀ ìkarùn-ún. Máàkù orí ìkẹrin ẹsẹ̀ ìkarùn-ún díẹ̀ bọ́ sórí ilẹ̀ àpáta níbi tí kò ní erùpẹ̀ púpọ̀ o. Lójú kan náà ó sì hù jáde nítorí tí kò ní ìpìlẹ̀. Nígbà tí a mú bíbélì kíkà wá nínú ìwé Máàkù bákan náà orí ìkẹrìndínlógún títí dé ẹsẹ̀ Máàkù orí ìkẹrin ẹsẹ̀ ìkẹrìndínlógún títí dé ẹsẹ̀ ìkẹtàdínlógún. Àwọn wọ̀nyí pẹ̀lú sì ni àwọn tí a fọ́n sórí ilẹ̀ àpáta. Àwọn ẹni tí nígbà tí wọ́n bá gbọ́ ọ̀rọ̀ náà lójú kan náà wọ́n á fi ayọ̀ gbà á. Wọn kò sì ní gbòǹgbò nínú ara wọn, ṣùgbọ́n wọ́n á wà fún ìgbà díẹ̀ ni. Lẹ́yìn náà nígbà tí wàhálà tàbí inúnibíni bá dìde nítorí ọ̀rọ̀ náà lójú kan náà wọn ó kọsẹ̀. Wàyí ẹ tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ láti gbọ́ ohun tí olùṣọ́ àgùntàn yín náà kọ Adéjàre Adébóyè ní fún wa ní ẹni ọjọ́ ìṣẹ́gun. Ní títẹ̀síwájú mi láti àná nípa oríṣiríṣi ilẹ̀ tó wà, máa ṣe àyẹ̀wò ilẹ̀ àpáta lónìí. Ìṣòro gbòógì tí ilẹ̀ àpáta ní ni pé kì í gba omi dúró rárá o fún irúgbìn. Tí a bá gbìn sí ilẹ̀ àpáta kì í sì lè hù. Irúgbìn nílò omi láti hù. Bí ó tilẹ̀ jẹ́ pé Ọlọ́run ni yóò sọ bí yóò ti pọ̀ tó. Ìwé Kọ́ríńtì kìíní orí ìkẹta ẹsẹ̀ ìkẹfà dé ìkẹjọ. Nínú ìwé Ámósì orí ìkẹrin ẹsẹ̀ ìkeje dé ìkẹjọ. Olúwa wípé tí òun bá sé ọ̀run kí òjò má ṣe rọ̀, ìyàn yóò mú ní ìlú kan o, yóò sì bẹ̀rẹ̀ sí ní bẹ ìlú mìíràn níbi tí òjò ti ń rọ̀ fún oúnjẹ. Nígbà tí àwọn ènìyàn bá dáwọ́ lé okòwò tí Ọlọ́run kò lọ́wọ́ sí, wọ́n gbìn sórí ilẹ̀ àpáta. Tí o bá ṣàkíyèsí àwọn okòwò bẹ́ẹ̀ fínífíní, ìwọ yóò rí pé wọ́n ṣe àgbékalẹ̀ rẹ̀ láti fa àwọn aṣiwèrè àti olójúkòkòrò ènìyàn nìkan mọ́ra ni o. Ní ìgbà ayé mi, mo ti rí ọ̀pọ̀lọpọ̀ owó sogúndogójì tó ti wá tó sì ti lọ. Mo sì kìlọ̀ fún àwọn tó súnmọ́ mi láti dẹ̀yìn níbẹ̀ o. Àwọn kan gbọ́, ṣùgbọ́n àwọn kan kò gbọ́. Wọ́n sì jìyà nígbà tí wọ́n pàdánù àwọn owó wọn. Ọlọ́run ni ó sì jẹ́ olùpèsè wa síbẹ̀. Nígbà tí a bá lo ìlànà bíbélì tí a sì ṣiṣẹ́ ní àìṣèmẹ́lẹ́ pẹ̀lú ọwọ́ wa, yóò sọ wá di ńlá o. Okòwò tí kò bá ìlànà Ọlọ́run àbí bíbélì mu, gẹ́gẹ́ bí iṣẹ́ ṣíṣe, àìṣèmẹ́lẹ́, jíjẹ́ olótìítọ́, sùúrù àti ìtẹ́lọ́rùn, ilẹ̀ àpáta ni o. Àwọn tó bá ń kánjú láti lówó kò lè jẹ́ aláìṣẹ̀. Irúfẹ́ àwọn ènìyàn bẹ́ẹ̀ yóò padà fi ọ̀pọ̀ ìbànújẹ́ gun ara wọn. Olóòótọ́ ènìyàn yóò pọ̀ fún ìbùkún, ṣùgbọ́n ẹni tó kánjú àti là kì yóò ṣe aláìjìyà. Ìwé Òwe orí ìkejìdínlọ́gbọ̀n ẹsẹ̀ 20. Nítorí ìfẹ́ owó ni gbòǹgbò ohun búburú gbogbo. Èyí tí àwọn mìíràn ń lépa tí a sì mú wọn sá kúrò nínú ìgbàgbọ́, wọ́n sì fi ìbìnújẹ́ púpọ̀ gun ara wọn ní ọkàn. Ìwé Tímótì kìíní orí ìkẹfà ẹsẹ̀ ìkẹwàá. Olùfẹ́, o gbọ́dọ̀ pa ara rẹ mọ́ kúrò
lọ́wọ́ wọ̀nbìà ojú kòkòrò. O gbọ́dọ̀ ní ìtẹ́lọ́rùn pẹ̀lú ohun tí o ní nígbà tí o bá ṣiṣẹ́ láì ṣèmẹ́lẹ́ kí Ọlọ́run bá lè bù sí iṣẹ́ ọwọ́ rẹ ni o. Gèhásì ìránṣẹ́ Èlíṣà ó fààyè gba ojú kòkòrò láti ṣàkóso rẹ̀, ó sì pàdánù jíjogún ẹ̀tẹ̀. Ó sì padà jogún ẹ̀tẹ̀ nígbà tí ó yẹ kó jogún ìlọ́po méjì ìfàmì òróró yan Èlíṣà. Ó sọ ara rẹ̀ àti ìran rẹ̀ sínú ẹ̀sín, ìfipamọ́ àti ìdààmú ayérayé. Ìwé Ọba kejì orí 5 ẹsẹ̀ 20 títí dé ẹsẹ̀ 27. Olùfẹ́, wọ̀nbìà, àìnísùúrù àti àìtẹ̀lé ìtọ́ni Ọlọ́run ó lè mú kí o gbìn sórí àpáta. Gbígbìn sórí àpáta kò lè mú ìkórè gidi wá o, yóò mú ìdààmú wá ni o. Mo gbàdúrà pé Olúwa yóò fi ibi tó dára láti gbìn hàn ọ́ ní orúkọ Jésù. Kókó àdúrà: Bàbá ràn mí lọ́wọ́ kí n má bàa gbìn sórí ilẹ̀ àpáta. Jọ̀wọ́ ṣe amọ̀nà mi láti fúrúgbìn mi kí o sì bùkún iṣẹ́ ọwọ́ mi ní orúkọ Jésù. Ẹ jẹ́ á sọ pé bàbá mi, Olúwa Ọlọ́run mi, ràn mí lọ́wọ́ Ọlọ́run mi, ṣe amọ̀nà mi láti gbìn sórí ilẹ̀ rere kí n má gbìn sórí ilẹ̀ àpáta. Ṣe amọ̀nà mi láti gbìn sórí ilẹ̀ rere kí n lè kórè yanturu, kí ìbùkún rẹ kí ó sì lè wá sí orí mi. Olúwa yóò ṣe amọ̀nà wa ní orúkọ Jésù. Olúwabùkọ́lá Ayako ní orúkọ mi. Ẹ máa bá mi like, ẹ máa share, ẹ máa comment nípa ẹ̀ kí àwọn èèyàn kí wọ́n lè jẹ àǹfààní ọ̀run ṣíṣí Yorùbá. Ohun àní nàá ní ó dàbọ̀.